أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والآتم لمن زغت ناصر لا عبد بلا عبد ولا عادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره وبقداره العظيم آمين. نيا بابا وعطاني اللهم صل اللهم صل صلاة صلاة محسنة محسنة على سيد المرسلين على سيد المرسلين وعلى آله وعلى آله وصحابه وصحابه وسلم وسلم آمين آمين. إكرام ولا رم كما بعد محمد صلى الله عليه وسلم ها بعد فعل النبي صلى الله عليه وسلم إكرام ولا رم كما بعد وعلى محمد صلى الله عليه وسلم إكرام ورلو كما باع ياوان نمبر محمد صلى الله عليه وسلم أشكو بوري كيني فوق عويني تمت الله لكم يعني أي فأبا أجي لوني من المتيا وانبي أبو أفان ولد يوم سبا كيوان آمين فأبا البركة بي ألفا أجي أكبا إمام وجوان أبا أكبا إبدوما إلوان الله يريس مولانا شيخ آدم رضوان الله عليه مولانا شيخ كمال الدين الحدث رضوان الله عليه أمجري بابا عبد نبج رضوان الله عليه أجمعين أطوان ولا أطوان فريجي ولا مسا رسيكا بريون ألف يا جات الله أجات الله أمي أوسني فوق فوق فوزن جواب يكنيكو أما يوم كفوان فاني أكيد على جوا محمد قاسم أكيد على جوا محمد قاسم Lawyer. And this is you. And this is you. I do not have them. Only people are not there for. Those who do not want to see your daddy family, don't be here. I mean, I was at the car, you've been told about it, you're my better, but you are in the room.
This is a to adu ana yi te ipin ba won yan lofe alajaba modo marido akani no awon ni olohun ajo birin olusire awon obirin na awon bi me yan ko modo marido amun to lo omo na ale ba si omo ni pale sawati modo marido gbogbo awon ti won mo in ti won mo ogun arun nitelele ko ni won gbo mo yi lobe omo yo gbadu marido marido o ka kiri gbogbo osibitu fa ngba ta won ti won mo se iwose tele ko ku o du fe won wo ro fese ni bo marido marido won pe dodo awon olowo owo san marido pe dodo awon afa owo san won pe kaakiri gbogbo awon ti won fokan balẹ pe won le se nkan won ri se marido marido fala sa umaru ya ro tata ara omo yi odunusi na sa umaru ya yo min kankan ma olowo ma gbogbo awon to fokan si ni dukia ota nitori omo yi tori ko bi mi e ọkan to bi lẹru awon bi lẹru jọkan ama yi won ni bibi yi lagba to se dede ti mo ya mi fe jade lara yin na sa umma wo ya owo ami olowo ile afa allah ta'ala me mahdi olowo olohun won ti nele doctor fa ama yi o gbadun won nele ologun ko gbadun won nele awon alafa ko gbadun gbogbo ntu ti won fun yan mu ta yan bi ya ko gbadun olóhùn ò bíbí tó mọ̀ yìí tó wọ́n mí ló dàbí ìgbà tí ó jáde láyé. ilé àfọwọ́lọ́wọ́ gbogbo agbára òun ló ti fi yìí wọn mọ bí òun lè lọ mọ. ilé àfọwọ́lọ́wọ́ olóhùn ọ̀ darí wọn bá wọn lọ́ba tó lè fún ká ẹni níwọ̀sẹ̀ ju ẹni tí ó fún yẹn wọ̀sẹ̀ lọ. ilé àfọwọ́lọ́wọ́ wọn bá lè bá fọmọ mi lálàáfíà. làkàwùjọ ìjọ méje nínú ikú ọlábẹ sọmọ ẹni ní síláyé mọ nítorí pé tọba fọmọ mi lálàáfíà ìfi ìjọ méje dúpẹ tí ikú ọlábẹ sọmọ tí ìfi dúpẹ fún ọlọ. fàáfàáwò wọ́ọ̀rù tààlà. sọgbẹ́ ọlọ́wọ́ àkùbá. fàáfàáwò lọ́wọ́. àfàáwò lọ́wọ́ tààlà. yá yín bá ọlọ́run sọ pẹ̀lú omi ẹkún lójú lóhùn. Àgbà tí ó fi di láàárọ̀. Àfọ̀húnlá ọ̀tàálà. Ọmọ tí ó ti lè jòkó lọ́ bá ti lè jòkó fún ẹ. Àfọ̀húnlá ọ̀tàálà. Nígbà tí ó ti la mọ́kànlá ó ní máa ń gbèrú gbèrú. Àfọ̀húnlá ọ̀tàálà o. Nígbà tí ó jọlẹ̀ ó ní ẹbá owó oúnjẹ òwò jẹun. Àfọ̀húnlá ọ̀tàálà o. Nígbà tí ètòsẹ̀ kan àlàáfíà ti ń dé ibi ń jáde. Ọmọ tó gbé mi tó sùn sí ẹran ara rẹ̀ ti ń sí mẹ́lẹ̀ẹ́lẹ̀. ẹ̀rọ ara rẹ̀ ti jẹ mẹ́lẹ̀ẹ́lẹ̀ ọwọ́ dìde nígbà tó ṣe ẹ̀mí ìkẹlẹ̀. àfọwọ́lọ́wọ́ tààlà. ọmọ yìí ti lálàáfíà ẹ̀yẹ́ káwọn èèyàn lè mọ̀ pé ọ̀sán ètò bá wọn. fàlẹ́ mẹ́tì ilẹ̀ ìlájú. oṣù kìíní àlàáfíà ń dé sí oṣù kejì nígbà wa dìde bí oṣù mẹ́fà. ná mẹ́tì ilẹ̀ ìlájú. ìyá wọn wá sùn lórí ọjọ́ rẹ̀. wakọ̀ lára ìgbà òun fi bímẹ sìríkì àdéhùn tó bọ́lá òun ṣe sọ ìgbàgbé. lẹ́ẹ̀lá yóò sí bákì bímẹ. òun fi bímẹ sìríkì. wọ́n lọ jáde lábẹ́ sọ́mọ̀ yìí fújọ́ méje tọmọ rẹ bá lálàáfíà. ó ti lálàáfíà òun fi. òun fi bímẹ sìríkì. àdéhùn tó bọ́lá òun ṣe sọ ìgbàgbé. lẹ́ẹ̀lá yóò sí bákì bálá ṣe ní ìdá o. lẹ́ẹ̀lá yóò sí bákì bálá àdéhùn òtọ́jú tọ́ka ọmọ rẹ lọ lákọ̀ọ́kọ́ ó tún bẹ lọ́dọ̀ ọlọ́run yìí tó jù bẹ́ẹ̀ lọ. kọ́mọ bá wa fi kàn ó ń fi. bílẹ̀ sì rí kí. ọ̀rẹ́ mú àdéhùn rẹ sẹ́. yá ẹyẹ mẹ́ta ni wọ́n wí bẹ́ẹ̀ fún lójú ohun lọ́ba tají. fọ́lá ha kò lè sùn mọ́. wọ́n á ro ìgbé ọlọ́run ọ̀dọ́run náà wọ́n gbà kú ò lábẹ́ sánmà fújọ́ méje. òun lòun sì ní bí ọ̀fi lo ijọ́ méje lẹ́yìn ìgbà náà ìgbà tí ó di lè ní ijọ́ méje. ẹ̀ á ti wà ládùúgbò. ọba tún lálàá ní bẹ́ẹ̀. wúfin.
to add your second that. What was the only boy you could do? That you are not your man and sorry. What could you walk about you, Billy Kissa? Only a Jawan, only woman. What is the name of it? Not on Belly, I have a good team of you. Look on your mother, I look at Tabo. Woman, me. Not on Belly, Damu. I don't know what I am not for a salad, granity. I'm not doing Timopolo, say, oh, Tim Berry, Lord. I got back you, Billy Kissa. I don't want a follow, say, one of my boss, I don't put up myself to your power. It can't be summer if you don't make it, if you do better. Well, I'm not doing you, Billy. And a long upright. Oh, no, make it out in borrow. I went to work with one who wants a man and I'm worried. I think says Rada or Pika. Rada or Pika. I'm a son of a boy. And then I met Boaz. To my dad, I'm going to be lying as in Ila Ila Uwa. Mofin, that don't fall in. He can give my power to man. Chief, you man, will be. He said, I'm Siri. You go go to the human. You know, Ramadan. I want him up party to the king. I want that to the man, you know. I want my own book. And you're Tony, I'm trying to follow Tony. We're meeting with this one. I don't know. I mean, I'm not done with you. Fujomi ke tomo mbala la vya omo unlo la vya yi o
Ọlọ́run sì ti bèrè àdéhùn. Bó o bá ti ṣe iná ada láì kánà Adehun. Màṣẹ owó là. Ọlọ́run ó bèrè lọ́wọ́ wa gbọ́dọ̀. Fọ́lá máa lẹ́sà láti ìbìrì kọ́bú yìí. Ọmọ yìí sún ẹkún yóò mi ìgbọ́ oríkèèyàn wọ sàárè láì ti kú onítorí rẹ̀ ni. Ọ̀ gbé sàárè. Ìyá faṣọ sílẹ̀ ńlá. Ó súnmọ́ sàárè. Ọmọ ti ń da pákóbò bẹ̀ ní ké. Wà á kọ́ ẹ. Ẹ sì ò ní járe mẹ́lá ayíra wa mọ̀. Ẹni pé bàbá wa máa wọlé. Bàbá wa máa wọlé. Bàbá wa mọ̀lá lọ́sọ̀ọ́lẹ̀. Ọlọ́jọ́ yìí pẹ́. Wà á kọ́ ẹ láti ìyá ìláyé o. Ìyá yìí wọ́n wọ sàárè láì tí kú. Bá a ti ń wọnú sàárè lẹ́ẹ̀kan náà, ọmọ rẹ̀ wá da pákóbò. Ọ da ìyẹ̀pẹ̀bó pẹ̀lú omi ojú. Bẹ́ẹ̀ ni ké. Bí ayé ti wọ sàárè lọ́wọ́ ní yáyìí. Ó ní ọlọ́wọ̀. Wọ́yẹ̀ aṣáájú ni. Wọ́n lọ ṣáájú gbogbo àwọn ọ̀gá. Wọ́yẹ̀ àmàwò láyéyá. Wọ́n lọ gbá gbogbo àwọn tó ń pe àwọn ní nǹkan. Làkọ́dí fàálì tòjú ni ìwà tọkọ̀jì. Fàálì tòjú ni wọ́n tọkọ̀jì. Mo sá lọ ọ̀dọ̀ àwọn tí mo fọkàn sí pé wọ́n gbà mí. Wọ́n ò rí mi gbà. Ọ̀dọ̀ ẹ ni mo ti sáwọ́tọ̀ wọ́n gbà mí. Fàbí sì ni ẹ bí aṣáálì kọ́bú mi. Bí wọ́n sàárè ní ẹgbẹ́ ohun tí mo bọ́ ọ ṣe. Fàbí sì ni ṣẹ́ mi. Bí aṣáálì kọ́bú mi. Dáàbòbò mi ń jẹ́ ń bá ọmọ mi bí mo ti fẹ́ bí mo ti fi ilẹ̀ láàyè. Ọlọ́run má jọ kú tí ì fi dé má sì débi ní òkú sí ni. Fa aṣa wọlọ́dún wàhálẹ̀ yàtọ̀ àbá. Ọmọ yìí bá da ìpè ọ da àbòyẹ ìlérí. Fọlẹ́sà àti ọmọ àwọn fíìmù àtàlẹ̀. Bí ayé ti ń wọ sàárè tí wọ́n ń da ìpè fún. Ọlọ́run bá pàṣẹ ń gbé kílẹ̀ ẹ̀yọ́ fẹ́. Náà da fíìmù àtàlẹ̀. Bí sámánì ti fẹ̀, ó wù ọ́ kán rẹ̀ níbi ìgbàṣẹ rẹ̀. Ọba rí ilé ayẹ ilé ahọ́rọ́ kan ń bẹ̀. Ilé ayẹ orí ń bẹ̀. Ó sì rí tí wọ́n ra gbà ilé náà. Ìwù àwọn obìnrin méjì tí wọ́n jòkó ń bẹ̀. Fàlẹ́dà. Àwọn obìnrin wọn bá ṣẹ́jú sí ké wọ́n bá ṣẹ́wọ́ sí kíkọ́ mẹ́wọ̀n. Ayé tó arìmọ̀ rẹ̀ á tú. Ó ní wọn obìnrin tó tẹ̀lé ṣe wọn lọ. Ohun ìdí ilẹ̀ ayé tó arìmọ̀ rẹ̀ á tú. Ayé tó arìmọ̀ rẹ̀ á tú. Wọ́n tó tẹ̀lé ẹ̀dẹ̀hùn torí kọ́ mẹ́rin ó lè máa gbé. Ayé tó arìmọ̀ rẹ̀ á. Adéhùn tó ṣe ní lè ṣokùnfà kọ́ ọmọ́rọ̀ ọdọ̀ ọlọ́run dé. Adéhùn tó ṣe ní tó kún ṣe wọ́n lè ṣokùnfà kọ́ ọmọ́rọ̀ ọdọ̀ ọlọ́run dé. Wọ́n ní bá wà fà tí wọ́n bá ti òkúta wọn máa bèrè pé ṣé ọ̀jẹ̀ gbèsè. Torí tó máa ń jẹ gbèsè kò ní rí ibi dé báyìí ṣáàwù. Gbogbo ìwọ́n tó jẹ gbèsè ẹnu ìfun yẹn mọ́ wọ́n rí tó fún wọn mọ́ ọ̀jẹ̀ sí àmọ̀ ìmọ̀lẹ́